fún wọn kí wọ́n gbọ́. ilé o ọmọ Yorùbá tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, ilé àti ọ̀nà rẹ̀ ń kọ́, ǹjẹ́ dáadáa ni mo bá ọ bí? ọdẹ ò dandan. òwe méjì mo fẹ́ fi bá ọ jẹ̀wọ̀ lónìí. àkọ́kọ́ òwe ọ̀hún pé a kì í kọ́jú tolú ọ̀rán torí gba olú ọ̀rán kò tó sè lọ́bẹ̀. ìgbà olú ọ̀rán kò tó sè lọ́bẹ̀, ẹ̀yà ewé kò kàn ní olú ọ̀rán jẹ́. àmọ́ bó ti fẹ́ jọ wípé ọ tóbi lójú, bó bá ṣàgbákò iná yóò rà sórí iná ni. àfi ṣe bẹ̀ fọ́ àti fi ṣe bẹ̀ ẹ̀gúsí pẹ̀lú. èdè tí Yorùbá ṣe pé ká má kánjú tolú ọ̀rán ni wípé bọ́ ọ bá lérò wípé ọ ti sáré ṣe é, lẹ́yìn wá ọ̀la yóò padà wá yọ ọ́ lẹ̀ fún ọ. máa gbọ́n tí ń pe ìgbó bá dojú alẹ́ ńlá bukí ó mọ̀ pé ọmọ kan ń lo òun pọ̀n o. àmọ́ ṣe gègé ìtumọ̀ òwe yìí ni wípé ìgbà tí a fún ọ, àsìkò tí a fún ọ láti rìn láti ibùsọ̀ kan sí ibùsọ̀ kejì, má fi jáfara o, má sì kájú kúrò lára rẹ̀. rí i pé o ṣe gbogbo nǹkan létòlétò àti lẹ́sẹ̀lẹ́sẹ̀. aya nìwọ fẹ́ fẹ́, mọ̀ wá rẹ̀ wò. ọkọ nìwọ fẹ́ bá dòwò pọ̀, mọ bí ó ti ń ṣe pàápàá jùlọ níbi owó. ìrìn àjò lọ́fẹ́ rìn ni, má rìn nítorí pé àwọn ẹlẹgbẹ́ rẹ̀ rìn nítorí pé àkókò tẹ̀rẹ̀ ti tó. ẹ̀yin ọmọ òde ìsìn, mo láyọ̀ láti sọ fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ yín pátápátá porogodo ló ṣeé ṣe láti jẹ́ pé okùn ẹ̀mí yín ẹ̀ ń fi lé ikú lọ́wọ́ láìpẹ́ ọjọ́, nítorí ẹ bẹ̀rẹ̀ sí ń sáré mọ́tò, ẹ lọ lè kọlu kẹ̀kẹ́. ìhun tọ́wọ́ yín ò tó, ẹ fi gàngàn fà á. ẹ ti gbàgbé gẹ́gẹ́ bí òwe kejì mi ó ṣe máa sọ wípé mò ń bọ̀ Ọlọ́run ọba kò yá lógún ọdún, mò ń bọ̀ Ọlọ́run ọba kò yá lọ́gbọ̀n oṣù. yóò kúkú gbà àkókò tí ó fẹ́ gbà ní ìgbò bá dé lóde, àmọ́ ńgbà tó bá dé yóò wá dé sówó, yóò dé sọ́lá fún ọ. àbùjá kan ò sí lọ́rùn ọ̀pẹ, yé máa wẹ̀jà kiri. gba gbogbo ọ̀nà tó yẹ kó o gbà, ṣe nǹkan létòlétò, mójú kò lára nǹkan ribiribi táwọn ẹlẹgbẹ́ rẹ̀ ń ṣe. àjẹkẹ́lẹ́ yín ọ̀hún ó tì ọ́ ní pampa mọ́ra débi pé ọ máa sáré ikú gbóná. bàbá Yorùbá ní sọ fún ọ wípé kó o ṣe sùúrù, kó o sinmi ẹ̀dọ̀, nítorí onísùúrù ní ìjọba lálàkíá. sùúrù dára púpọ̀, ó sì sòkúta jìnnà. ìdánìwọ̀ ń fẹ́ ni àbọ̀ ń wá ọ̀nà tó ti gbà méjì mẹ́ta tí ó fi di nǹkan gbòǹgàn. torí ọ̀pọ̀lọpọ̀ yín ibi tẹ́ ẹ ti ń wá dán kiri, ọ̀pọ̀lọpọ̀ alálùfáà oníṣègùn lẹ̀jẹ̀ rá sí lọ́wọ́ tí wọ́n ti gbà yín tinú tẹ̀yìn. idán ò lè múlé ayé, kó múlé ayé rọrùn fún wọ́tọ̀ ń wá kiri, yóò mọ̀ dán ní pòròkò tó ní. àmọ́ kó o gba ẹ̀kọ́ lọ́wọ́ àwọn tó ti ṣáájú rẹ̀, kó o wo ẹṣin tó ṣíwájú, kó o sì béèrè pé báwo ló ṣe gbafẹ́. gbàmọ̀ràn lọ́wọ́ àwọn tí ó ṣe wípé wọ́n mọ̀ jù ọ́ lọ, kí wọ́n fọ̀nà mọ́ lọ́nà tó tọ́ sí bílítùà bó ṣe tọ̀ sílẹ̀. a kì í kọjú tolú ọ̀rán o, ìgbà rẹ̀ ò ṣeé sè lọ́bẹ̀. wọ́n bọ̀ Ọlọ́run ọba kò sì yá lógún ọdún. ó dìgbà kan náà. kódà tọ̀nà àìkíyèsára ló mú panṣágà náà. ẹ jẹ́ ká kíyèsí.